Amen. Yóò dára fún ọ. Lórúkọ Jésù ni mo sọ. Ọlọ́run Baba, Ọmọ àtẹ̀mí mímọ́, kó fún ọ ní agbára ìdáláre, kó fún ọ ní májẹ̀mú àlàáfíà, kó fún ọ ní oore ọ̀fẹ́ àtàánú. Ìtìlẹ́yìn rẹ̀ kó wá ayé rẹ rí. Àánú tó o nílò kó tọ̀ ọ́ wá. Oore ọ̀fẹ́ kó sì dá ọ láre. Bí Ọlọ́run ti ń bẹ láàyè, ò ní jìyà mọ́. Lórúkọ rẹ̀ ni mo sọ, ò ní jìyà mọ́. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì mo tún sọ, mo lò ní jìyà mọ́. Àṣẹ àtagbára mọ́ jìyà mọ́, kọ́lọ́run fi dàpọ̀ mọ́ ọ. Agbára tí gbani, àṣẹ tí gbani, àánú tí gbani. Lórúkọ Jésù, kọ́lọ́run fi bá ọ rìnrìn àjò rẹ. Ní kòríta kankan, ojú ò ní tì ọ́. Gbọ́, mo sọ bọ́lọ́run ti ń bẹ láàyè, ẹni tó ní kójú ó tì ọ́ lójú yóò tì. Ẹnikẹ́ni tó ń gbìyànjú láti fi ọ́ ṣẹ̀sín, lórúkọ Jésù yóò ṣẹ̀sín. Gbogbo ìgbẹ́kẹ̀lé wọn, ipá wọn àtagbára wọn láti yọ ọ́ lẹ́nu, yọ ìdílé rẹ lẹ́nu, yọ ìgbéyàwó rẹ lẹ́nu, yọ okòwò rẹ lẹ́nu, yọ iṣẹ́ rẹ tàbí ọjà rẹ lẹ́nu. Lórúkọ Jésù, wọ́n á bá ìjákulẹ̀ pàdé. Ọ̀tún ni wọ́n gbà ní tàbí òsì. Lórúkọ Jésù, wọ́n á bá Ọlọ́run lójú iṣẹ́ lórí ọ̀rọ̀ rẹ, fún ìgbèníjà rẹ, fún ìdáláre rẹ. Wọ́n á bá Ọlọ́run lójú iṣẹ́ lórí ọ̀rọ̀ rẹ ní gbogbo ọ̀nà tí ènìyàn ń wò gbà láti fàyè hàn ọ́. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Ọlọ́run yóò fọ̀nà ọ̀run hàn wọ́n. Mo béèrè fún agbára ìgbèníjà fún ayé rẹ, mo tún sọ. Ẹ̀mí mímọ́ kó yọ̀ǹda agbára yìí fún ọ. Agbára láti ṣe rere, agbára ìgbèníjà, agbára ìdáláre, agbára láti tẹ̀síwájú, agbára láti gòkè, àtagbára láti pẹ́ lókè, agbára láti rí rere, àtagbára láti ṣe rere, agbára láti wá rere, àtagbára láti gba rere. Lórúkọ Baba, tọmọ tẹ̀mí mímọ́, Ọlọ́run yọ̀ǹda agbára yìí fún ọ. Lórúkọ Jésù, Ọlọ́run yọ̀ǹda agbára yìí fún ọ. Àánú tí gba ìdájọ́ fúnni lójú ìdájọ́, àánú tí gba ìdájọ́ ìdáláre fúnni nínú ìgbẹ́jọ́. Lórúkọ Baba, tọmọ tẹ̀mí mímọ́, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ọ. Ó dá agbára tí tọ́jú ẹni. Bẹ́ẹ̀ni, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún ọ ní àkókò bí irú torílẹ̀-èdè wà bí irú èyí. Agbára tí ó tọ́jú rẹ, àánú tí ó tọ́jú rẹ, tí ìyà ò fi ní hàn lára rẹ, tó fi ní mọ̀ ìyà, tó ní jìyà, tó ní ìrírí ìjìyà. Lórúkọ Jésù, agbára yìí wá ọ rí. Ọlọ́run dàlú ọ. Ó yọ̀ǹda agbára fún ọ. Ó dá adáwọ́ agbára lé ọ. Ó dá adáwọ́ agbára lé ọ. Àní adáwọ́ agbára lé ọ. Agbára láti dá Ọlọ́run mọ̀, agbára láti wá Ọlọ́run rí, agbára láti bá Ọlọ́run rìn, agbára láti ṣèfẹ́ Ọlọ́run, agbára láti rìn nínú ìfẹ́ rẹ̀, agbára láti ṣàwárí oore rẹ̀, agbára láti ṣàwárí ọ̀rọ̀ rẹ̀, agbára láti gba agbára rẹ̀. Lórúkọ Jésù, a yọ̀ǹda agbára yìí fún ọ. Kí ló wà níwájú rẹ tó fẹ́ ṣe? Kí ló wà níwájú rẹ tó ń béèrè? Kí ló ń kànkàn fún? Kí ló ń wá ojú Ọlọ́run fún? Kí ló ń nàgà mọ́? Kí ni ìrònú rẹ gan? Kí ni àdìtú tó wà níwájú rẹ gan? Ó ń báyàn sọ kò ìyanjú, àbí ètò tí ẹ lè báyàn sọ. Ọlọ́run onímájẹ̀mú, mo ń sọ lọ́wọ́lọ́wọ́ ní wákàtí ìṣẹ́jú àkókò yìí. Lórúkọ Jésù, agbára tí ó yanjú ọ̀rọ̀ náà, ẹ̀mí mímọ́ yọ̀ǹda rẹ̀ fún ọ. Ìdásí Ọlọ́run látòkè wá nínú agbára rẹ̀. Lórúkọ Jésù, ó bọ́ yanjú ẹ̀. Gbọ́, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni mo sọ. Ìdásí Ọlọ́run látòkè wá, lórúkọ Jésù, ó bọ́ yanjú ẹ̀. N tí ń ṣe ọ lọ́wọ́lọ́wọ́ tó sọ ọ́ di ẹrú àwọn oníṣègùn. Ìṣẹ̀lẹ̀ tó dé bá ọ, ìjì tó dé bá ọ, ìjì tó ń jà ọ, tó sọ ọ́ di ẹrú àwọn ìránṣẹ́ Ọlọ́run, tó sọ ọ́ di ẹrú àwọn pásítọ̀, ẹrú àwọn wòlíì. Ìjì tó ń jà ọ, tó sọ ọ́ di ẹrú àlùfáà, ẹrú babaláwo. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, agbára májẹ̀mú orí òkun tó pa ìjì lẹ́nu mọ́. Lórúkọ Jésù, ó pa ìjì ayé tiẹ̀ náà lẹ́nu mọ́. Lórúkọ Jésù, tó bá fi gbàgbọ́ tẹ̀lé mi nínú fọ́nrán yìí, àní agbára Ọlọ́run ẹ̀mí mímọ́ tó dójú ti ìjì, tó bá ìjì wí, tí ìjì sì gba ìdákẹ́rọ́rọ́. Lórúkọ Jésù ni mo sọ. Agbára ọ̀hún ó dàpọ̀ mọ́ ayé rẹ. Àṣẹ náà wá ayé rẹ rí ní wákàtí yìí. Àṣẹ náà wá ayé rẹ rí ní wákàtí yìí. Lórúkọ Jésù, ọ̀rọ̀ yẹn jáde sí Mósè. Ó ní wẹ̀yìn, ogun Fáráò tó rí yẹn ò tún padà rí i mọ́. Èmi náà sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu mi. Ìwọ náà wẹ̀yìn, ìjì tó ń jà ọ́ lọ́wọ́lọ́wọ́ yẹn, lórúkọ Jésù, ò gbúrò rẹ̀ mọ́.
bí Ọlọ́run ti ń bẹ láàyè, ò rí ìjì náà mọ́. Láti ìṣẹ́jú yìí lọ, ìrírí rẹ bẹ̀rẹ̀ sí yí padà. Látẹ̀yìnwá ló ti ń ní ìrírí ìṣòro, ò ní ìmọ̀lára ìbànújẹ́, ò ní ìmọ̀lára àlàkọjá tó korò, ò ní ìrírí tó korò. Gbọ́ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́ ni mo sọ, ò ní ìrírí yẹn mọ́. Lórúkọ Jésù, ìrírí tó korò yẹn ó dópin nínú ayé rẹ. Àlàkọjá tó ń bà ọ́ nínú jẹ́ lọ́wọ́lọ́wọ́ yẹn, lórúkọ Jésù, àánú Jésù fòpin sí. Agbára tó tó nígbà ó gbà ọ́. Àṣẹ tó tó nígbà ó gbà ọ́. Lórúkọ Jésù, ìwàláàyè Kristi ó gbà ọ́. Àgbàtán ni mo sọ. Kì í ṣe pé ó gbà ọ́ díẹ̀ ó tún fi ọ́ sílẹ̀ díẹ̀. Rárá o, ó gbà ọ́ lágbàtán. Ó wá ọ rí nínú ìjì tó sọnù sí. Ó wá ọ rí nínú àfọwọ́fà ogun tó ń jà ọ́. Ó wá ọ rí nínú ogun táyé fi ń jà ọ́. Ó wá ọ rí nínú ogun ténìyàn fi ń jà ọ́. Mo sọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, agbára tó ń taṣẹ ìdáláre níbi táyé ti ń dá ọ lẹ́bi, agbára ìṣàwárí rẹ, àánú ìṣàwárí rẹ. Lórúkọ Jésù, àánú ìṣàwárí ìwé ìdájọ́ tán ti fi lé ọ lọ́wọ́ wípé ó yá báyìí ni kó máa ṣẹlẹ̀ sí ọ. Mo sọ lórúkọ Jésù Olúwa, àánú fàwé ìdájọ́ náà ya. Mo sọ lórúkọ Jésù Olúwa, àánú fàwé ìdájọ́ náà ya. Ìpinnu ènìyàn tó lóun ó fàyè yìí ní ọ lára, lórúkọ Jésù, agbára Ọlọ́run ó yá tẹ ìpinnu náà mọ́lẹ̀. Ọlọ́run tú èrò yẹn ká lọ́kàn wọn. Ọlọ́run tú èrò yẹn ká lọ́kàn wọn. Ọlọ́run tú èrò yẹn ká lọ́kàn wọn. A rán mi láti gbàdúrà fún ọ láàárọ̀ lónìí ní lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Mo súre fún ọ lórúkọ Jésù. Ayé rẹ gba ìtúsílẹ̀. Àánú wá ọ rí, ọkàn rẹ yóò sì balẹ̀. Lórúkọ Olúwa ni mo sọ. Nínú eré àsálàgùn tó sì ní ìkóríta èrè kankan, nínú ìgbìyànjú kó jí láago 5 kó wọlé láago 10 láì rí kókó nǹkan kan mú, lórúkọ Jésù, a gbà ọ́ nínú ẹ̀ látòní lọ. Iṣẹ́ kékeré owó ńlá, lórúkọ Jésù, gbogbo ohun tó bá ti dáwọ́lé kó jẹ́ èrè fún ọ. Láti ìṣẹ́jú yìí lọ, gbogbo ohun tó bá ti dáwọ́lé kó jẹ́ èrè fún ọ. Láti ìṣẹ́jú yìí lọ, gbogbo ọ̀nà tó bá ti dojúkọ kó jẹ́ ọ̀nà fún ọ. Láti wákàtí yìí lọ, láti òní lọ, gbogbo ọ̀nà tó bá ti ti ẹsẹ̀ bọ̀ kó jẹ́ ọ̀nà fún ọ. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ìdáláre ó wá ayé rẹ rí o. Ọkàn rẹ yóò sì balẹ̀. Agbára ìdáláre ó wà fún ọ. Àní agbára torí rẹ òfin ní gbàbọ̀dẹ̀ ibi ó wà fún ọ. Ọfà táyé ta sínú afẹ́fẹ́ tó ń rìn kiri lóòkùnkùn, lórúkọ Jésù kò ní bá ọ tọmọtọmọ, kò ní bá ọ tọkọtaya rẹ. Bẹ́ẹ̀ ni yóò ṣe rí. Agbágbára ọ̀tún wọ̀ ọ́, ibi ò sì ní bá ọ. Wàhálà ò ní dé bá ọ, ilé rẹ ò ní dàrú, ọkàn rẹ yóò sì balẹ̀. Ọlọ́run gbọ́ àdúrà. Àjòjì obìnrin tó fẹ́ gba ìgbéyàwó mọ́ ọ lọ́wọ́, lórúkọ Jésù, Ọlọ́run ó lù pa. Lórúkọ Jésù, ìgbéyàwó rẹ ó gba ìró lágbára, ọkàn rẹ yóò sì balẹ̀. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ògo ni forúkọ Ọlọ́run. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, Jésù ò ní pẹ́ dé mọ́. Fàyè rẹ fún tẹ̀lé yóò sì fàánú gbà ọ́. Á dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́. Á dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́. Á gbé ọ jáde kúrò nínú pọ̀tọ̀pọ̀tọ̀ ẹ̀ṣẹ̀. Á sì tún ọ ṣe. Á wọ̀ ọ́ láṣọ ògo. Á sì mú ọ relé fún ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn tí ń bẹ lópin ohun gbogbo. A ó pàdé níbẹ̀ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi la gba àdúrà. Àmín. Ọlọ́run á bùkún fún ọ. Wòlíì yín náà ni Daniel Atúnníṣe.